conclusion to God that we are here this morning. Kì í ṣe pé à ń yọ àwọn tó ti lọ. Not that we are mocking those but that are gone. But àwọn tó wà more holier than the, ours. Àwọn tó mọ̀ jù wá lọ. Àwọn tó kàwé jù wá lọ. Those that learned than us. Àwọn tó mọ̀yàn jù wá lọ. Those that are famous than us. Àwọn tó lówó jù wá lọ. That are richer than us. Wọn ò sí ń bí lónìí o. They are not here today. Wọn ò sì lè sí ń bí mọ́. And they cannot be here again. Ó ṣeé ṣe ká pàdé lẹ́sẹ̀ Jésù. It might be possible with me. Àwọn tó mọ̀yàn jù wá lọ. Those that can pray and fast than you and I. But orí ọ̀fẹ́ la rí gbà. But we obtain God's grace. Mo fẹ́ kó pe orúkọ Jésù kó gbàdúrà. I want you to call the name of Jesus. Olúwa fi oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́ fún mi. Lord, increase my grace. Láti lè ṣìyàn bó ti tọ́. To serve you as according to. Olúwa fi oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́ fún mi. Lord, include and increase my grace. Láti lè mọ̀ bó ti yẹ. To know you. Oya ẹ pe orúkọ Jésù bí ara ẹ gbàdúrà. Lord, give me more grace. Increase your grace upon my life. So that I can serve you. So that I can serve you. Olúwa fi oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́ fún mi. Fi àánú kún àánú fún mi. Lord, increase your grace, more grace upon my life, so that I can serve you better. Give me more grace. I need greater mercy. Olúwa fi oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́ fún mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Amen. Ẹ já kọrin ìka tó jókòó. Let us sing this song before we have our. Àdúrà la wá gbà láàárọ̀. We are here to pray this morning. Ọlọ́run mi ó dọwọ́ rẹ̀. Ẹlẹ́dá mi ó dọwọ́ rẹ̀. Ọlọ́run mi ó dọwọ́ rẹ̀ o. Màmá jẹ́ ń jìyà. Àbí ta ló fẹ́ jẹ́? Oh, who wants to suffer? Okay, now let me. Eh, ma. Egbo. Sugbon e ti mo. Okay. Olorun mi o dowo re. Oya je we. Olorun mi o dowo re. Eleda mi o dowo re. Oya oya. Eleda mi o dowo re. Ọlọ́run mi ó dọwọ́ rẹ̀, màmá jẹ́ ń jìyà. Oya. Ọlọ́run mi ó dọwọ́ rẹ̀, màmá jẹ́ ń jìyà. Orí wá sí mi lọ́kàn nígbà tí mo ka bìkan nínú Bíbélì, ó ní oppression make the wise mad. Oh, the song came into my heart when I read the Bible. Ń pé ìlàkàkà ló máa ń jẹ́ kí ọlọ́gbọ́n di. Bó ti wù kéèyàn gbọ́n tó. No matter how you are wise. Èèyàn máa ń dí òmùgọ̀ tí ìyá bá ń jẹ. There are sometimes you become foolish when you are suffering. O lè kúlẹ̀ fún anybody. You can kneel down for anybody. O lè bẹ̀bẹ̀ lọ́wọ́ anybody. You can beg anybody. O lè sunkún níwájú anybody. You can cry in the front of anybody. Torí pé ìyá ń jẹ nítorí. All the name of you are suffering. Bí ènìyàn bá ń jìyà. If someone is suffering. Kì í lọ́rẹ̀ẹ́ o. The person does not have friends. Ìyá ò lọ́rẹ̀. The suffering. Àṣeyọrí ló lọ́rẹ̀. It's only successful people who are friends. Àwọn tó dẹ̀ ṣe àṣeyọrí, àwọn tó lè gbàdúrà ni. And those that are successful are those that can pray. Àwọn tó dá Ọlọ́run wọn mọ̀ personally. Those that know their God personally. Àwọn tí àdúrà di oúnjẹ àárọ̀ tọ̀sán talẹ́ wọn. Those that prayer is their food. Àwọn tó wò wípé àwọn ò léèyàn. Those that know they don't have anyone. Ṣùgbọ́n àwọn ní Ọlọ́run. But they have God. Kọrin yìí kò dẹ kẹjẹ ó jinlẹ̀ kẹ tó jókòó. I want you to. Sing it with understanding. Mo fẹ́ ká kọ́ pẹ̀lú ìmọ̀. Kọ́ ti òye ti òye. Sing it with your understanding. Kọ́ bẹ́ni pé just personalize it to yourself. Ẹ jẹ́ ká fi mọ ara wa. Mọ wo ọ̀tún, mọ wo òsì, mọ wo iwájú mọ́. Don't look at your left. Don't see anybody around you. Ẹ má rí ẹnikẹ́ni lẹ́gbẹ̀ẹ́. Ọ máa wo Jésù nìkan. Look unto Jesus. Ọlọ́run fi majority èèyàn ṣiṣẹ́. God does not use majority to work. He works with us personally. Ó máa ń bá Ọlọ́dọ ní. Ọlọ́run mi ó dọwọ́ rẹ̀ o. Méjì. Ọlẹ́dá mi ó dọwọ́ rẹ̀. Ọlọ́run mi ó dọwọ́ rẹ̀ o. Màmá jẹ́ ń jìyà. Ó yá o.
Olorun mi o dowo re o dowo re o eleda mi o dowo re Olorun mi o dowo re o mama jejia Olorun mi o dowo re o Sanu mi dakun dabo Ara ye wo mi mo lara o mama je mo si o o dowo re Olorun mi o dowo re Eleda mi o dowo re Olorun mi o dowo re o mama je jia le kan si Olorun mi o dowo re o Eleda mi o dowo re Olorun mi o dowo re o mama je jia e ja gbadura eyo kan mo fe ka gba ka to joko I want you to say this prayer before you have Olorun jare Lord please bi to ku lojo aye mi for the rest of my ma life ma je jia ma don't let me suffer ma je moshi ma don't let me no suffer ma je nsokun ma don't let me weep ninu adura yi in this prayer mi wo ye odun to nbo by this time next year je ki to aye mi yi pada let the story of my life change eh maerika je ki to aye mi yi pada let the history of my life take e po soke e gbadura daada gbadura daada gbadura daada oluwa mo je njiya mo tomo tomo taya taya tebi tebi ye oluwa mo je njiya oluwa mo je njiya oluwa mo je njiya oluwa mo je njiya lati sisi lo fa so iyara fa so iponju ya ku lorun mi atemi ataya atomo jẹjiya mọ faṣọ iyaya lọrun mi Jesu Oluwa wa Jesu Oluwa wa. Amen. Oruko Jesu. Amen. Ni oruko Jesu. Amen. Ni oruko Jesu. Amen. Olorun wa adupe fun ore ofe lati wa niwaju yin laaro yi. Adupe lori awon baba wa ni Oluwa ti en lo ati gbogbo awon iranse Olorun ti en lo pelu won. Adupe lori awon alagba to yi won ka. Adupe lori awon obirin ati okunrin. Adupe lori awon odo adupe lori awon akorin adupe lori awon osas ati gbogbo awon osise ninu ogba yi Olorun e seun nitori pe eje o nira fun won Olorun e seun nitori pe en ba won se Olorun a yinyin agbe yin ga Oluwa ba opo e wa Amen adupe lori oyun nu lori awon omo irinse adupe lori odokunrin odobirin Olorun wa agbe yin ga Oluwa gba opo e wa baba wa ati olorun wa adupe lori awon ti ngbo won wa lowo lowo nitori pe eyin o se iyanu ninu aye won Oluwa gba opo e wa awa ta wa laaro yi I wa lati wa to stand in the gap for others that are not here olorun wa bere fun ore ofe ati agbara lati gba adua alayo Oluwa gbe wo wa amen laaro yi gbogbo wa parapata Oluwa mesi wa amen gbogbo awon agbara tin ta tira ninu aye wa to lodi si ife yin Oluwa gba won jade amen ogo ni fun oruko re Jesu Oluwa wa amen eje ajoko you can have your seat mo dupe lowo Olorun fun anfani lati wa niwaju yin leni I appreciate the Lord for the opportunity to be in your presence this ore ofe ni it's grace
ki se nipa ipa abi nipa agbara. It's not by power nor might. Sugbon laaro yi. But this morning, mo fe ka farabale die. I want you to be patient. Bi abati pin won ba o ti a ko ninu oro Olorun ni aro yi. When we share the little we share this morning in the word of God. Awa fi itoku, awa fi gbadura. Then we'll pray. Nje mo pe ko pon dandan ki emi ati eyin wa taye loni. Do you know that it is not necessary we are alive this morning? Ki de se dandan fun Olorun pe o gbudo mu wa wa laye loni. And it is not something of compulsion to God that we should be alive this morning. Sugbon nkan kan lo mu ka wa laye loni. But it is one thing that led to the other that made us to be alive this morning. Idi pataki kan la se wa laye. We are in alive for a reason. Awon kan ti jise won ti se ise won tan won si ti won ti pale mo won ti pada sile. Some people, they have delivered the message God sent them, they have gone back home. Awon kan o ti e ti bere o ti Olorun ran won. Some have not even started what the Lord has sent them. Olorun si ran won nise. And God sent them on errand. Awon kan si nse lowo lowo. Some are still in the mission doing it. Won ti se do oju ami. They have not done it fully. Won ti le pada. They have not gone back. Ohun to da emi ati eyin duro di oni ni pe what has made you and I to be alive today? Ise wa o ti pari laye. Our work has not ended on earth. Bi ise wa ba pari, if once our work comes to an end, a pada sile. We go back home. Omo ojo n pada sile. Even a day old child goes back home. Mo kanu bibeli oni ati awon ewe. I read in the Bible that both children, I thought it is only the aged one that their name no, is in the book of life. But why we are alive is because we are living. We are listening to some of the reasons this morning. What I will speak on shortly this morning is God heal our land. Oluwa wo ile wa san. God heal our land. Oluwa wo aye wa san. Lord heal our lives. Oluwa wo ebi wa san. Lord heal our family. Ninu iwe Chronicle ori keji. In the book of Second Chronicles. Ese ikeje. Verse 7. O gba ni keni laye lati di Olowo. Ori keje ese ikerinla. Bi awon eniyan mi ti an pe oruko mi mo ba re ara won sile to ma gbadura bene. Yes. Bi awon eniyan mi, if my people, ti an pe oruko mi mo, which are called by my name, bi won ba re ara won sile, if they humble themselves, ti won ba tun se kini, if they humble themselves, ti won ba gba adua and pray, ti won ba wa oju mi and seek my face, ti won ba yi pada ko ninu iwa buburu won and turn from their wicked ways. He said, then I will look down from heaven, nigba na ni ma wo lati orun, and I will heal their land, ma si wo ile won son. Inu mi dun. I'm so happy. Lati so fun awon to ba fe mo pe, to tell those that wish to know that God is willing. God is willing. Olorun fe. Ever willing. Olorun fe. To heal us. Lati wo wa san. E mo pe orisirisi aisan lo wa. You know there are different type of sickness. Aisan mi to mu yan dubule. There are some sickness that they will not make someone to turn from the bed, and the person will just lie. But I'm more lucky by the land. Why we are coming from Ibadan yesterday? Mori pe average awon eyan Nigeria ti ba se 75% lo nilo kan lo se ayewo opolo fun gbogbo wa. I see that like 75% of people living in Nigeria should go and be checked on their brain. Ona ba ti block patapata ti awon to nlo ti won ba lo di awon to nbo. The road would have been blocked if those going are not blocking those coming. Now awon o le lo.
They can't go. Awa o le lo. We can't go. Adejo wa nbe for hours. We are there for hours. Which means pe aisan mi wa to je pe aisan opolo ni. Which means there are some sickness that affect the brain. Iyen o se ni ki opolopo mo wa lerin awon eyan ko de wo so to da. And that does not mean people will not be among people and they will be well dressed. Aisan kun orisirisi aisan lo wa. There are different type of diseases. Sugbon Olorun is ever willing. Ninu aisan ka aisan to ke yan wa. O se tan lati se kini lati wo wa so. Sugbon wo Olorun whatever sickness we are for him to heal us. O se ni agbara lati wo wa so. He has the power to heal us. O si ni agbara lati yi wa pada. He has the power to change us. Sugbon o ni ona lati se. But he has his, the way he does them. God wants people to serve him, but he does not want people to serve him anyhow. Olorun fe ki awon eyan sin, sugbon ko fe ki won sin bi o ti wo won. Only if my people who are called by my name, number one, if they shall humble themselves, if they humble themselves, the child that offend the father, the only way ti baba le mo pe omo e se ohun omo e ti se ohun to le mu ki ohun se kini ko dariji ohun ni pe ko se kini ko re ara sile. What will make the father to know that the child wants him to forgive him is to for him to humble himself. Omo to se baba to de waju baba pe baba le dariji mi ko dariji mi o ba le dariji mi ko mo dariji mi igba to mo pe o le toju mi ki lo bi mi fun. A child that offends the father and says if you like forgive me and if you don't like forgive me, when you know you can't take care of me, why do you give that to me? Inu baba ati obi yen ma dun lati show to the parents be happy. Lord will to heal our land. And he's the one that can heal our land. Now, be about what we if we look at what is on the wall, we'll see that it's God. It is God Himself that created those that wahala to wa lori laede kankan. The problems in the world. E to wa ninu idile eni kankan. The one in each family. Nibi ise eni kankan. In each person's work. Ninu ijo Olorun loni. In the church of God now. Awa eniyan ti a npe oruko Olorun mo lara e na lo da sile. It is we that we are known to. But Olorun tun wa so pe. But God said. Bi awon eniyan mi. If my people. Ti a npe oruko mi mo. They are called by my name. It means pe Olorun ife ni. That means he's a loving father. We are going somewhere because he prepared it. Because of our time, I'm only law, but ninu ishoruwa, I know that. Victoria Koko, we might not be able to go far, but in the vigil, we will do that. All these calamities, God Himself will. Lati shekini, lati bakro. To keep them away, but He has ways. If they humble themselves. When I read the Bible to some extent, God said he looked at the proud above. What does this mean? Those to people us? That serve God with self-righteousness. I want him once Olorun pelu iwa mimo tara won. Those people who can challenge God in their prayers. I want him won le pe Olorun ja ninu adura won. Those people who thought they have done everything possible that we make them to achieve whatever they want from God. Gbogbo awon ti won ti ro ninu okan won pe awon ti se gbogbo nkan to ye. Awon tun wo gbogbo ogun aye gbogbo agbara aye gbogbo iwa mimu aye la won ti ni. Those are the arrogant people in the church that even they cannot be controlled. Those that thought that every knowledge in the world they have it. Awon yin ni agbara ga ti won se dari. And even in our society. Ati ni awujo wa. Olorun de wan so pe. And God said, if I must heal this land. Timba ma wo ile yi. You must humble yourself. E gudo ri ara yin sile. Mo wa wo pe Bibeli ade bi kan Bibeli so pe ni without repentance there can be no forgiveness. Without repentance, there can't be forgiveness. Those that are calling upon the name of the Lord are the ones that destroyed the world. And Nigeria. It's with all over the world, not in Nigeria alone. Many that are coming to the house of God are also in the Ogoni. Those, those that are
Those that we are seeing as our leaders are in one group or the other. Church, as they bow in church, they also bow in even the word is not getting rotten now, that people cannot even amend it. Oba Solomon ati Olorun ni. This word between the king of Solomon and God. Olorun se mo to se gbogbo on to se kini. Prayer conference. He and God won wa ni kini. Prayer conference won fi oro domituru oro. Won ati Olorun they are dialogue. The only condition ti Olorun wa fun won. The only condition in kon ti Olorun so ni pe ejo e ba mi pada seyin die mi o fe pe tori oru ni mo fe adura mo fe ka fe digba. Yes. Read the verse. No, Tim Bazi near what I said. Verse before. Oluwasi fi ara han Solomon ni oru. And the Lord appeared to Solomon by name. Kilo sabu loru yen. O wi fun pe gbogbo adura to ngba si mi mo ti gba o. Mo ti yan bi fun ara mi. That's why I believe that every church of God, is a place of where? Of prayer. That is why I believe that every of church of God, Oje Ibi Adura. That's why you must say here. But only to share or not to share or do. Timbakba sefu eshu lati jegini lati jayle na. Timbakba ruwa jakale aru si eri aweni ya. Let me ask you. And I will use the word. Amen. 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 Jesus. Amen. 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 Don't sit here. Shout. Whatever I'll do, that will make you Lord to leave me. Whatever I'll lay my hands on, that will make you fight me. Lord, take them from me. Lord, take them from me. Whatever I've laid my hands on, whichever behavior I have, that will make you God to leave me. Let's go to the book of Daniel. Chapter 9. Let's start from verse 4. Daniel chapter 9. Daniel Orikeson. Emi se kini? Emi ti gbadura si Oluwa Olorun mi. Egbo o. Listen. An soro nipa irera ene sile. We are talking about humility. Before the healing. Awa se buburu gidi. Awa sote. Aha. Otito. Elosi Isaiah chapter 1 verse 18. Isaiah rikini ese keji di logun. Aha. Yes. Eje ajo aso yipo. Yes. Now, what I'm saying, Timothy, and want us to have the understanding this morning, is that
Ki Olorun to wo ile wa san. Before the Lord in our land. A ni ojuse ti wa bi eniyan. We have our own duty. Olorun si ni ojuse ti e bi Olorun. God also has his own duty. Bibeli wi pe a o le joko sinu ese. The Bible says you can't be in sin. Ka ni ki ore ofe ko ma po si. And say that grace should abound. O ni rara ka ma ri. Said no, God forbid. Ki ayipada o to de. Before there is changes. Olorun gbudo gba nkan kan lowo wa. God must take something from us. Ki ayipada to de. Before there is changes, awa na ni nkan gba lowo Olorun. We need to receive something from God. Awon iwa ise ati iwa kan wa ti agbudo yi pada ki Olorun to wo ile wa san. There are some attitudes and characters that we need to change before the Lord. A o le gbadura ninu ese. We cannot pray in sin. A o le gbadura ninu igberaga. We cannot pray in pride. A o le ma gbadura ninu pansaga. We cannot be praying in fornication. A o le ma gbadura ninu iwa gbere. We can't be praying in a o le ma gbadura ninu emi osu ati aje. We can't be praying in the spirit of witchcraft. A o le ma fede fo lori iro. We can't be speaking in tongues. Ka ni ki Olorun alaye to da aye ati orun. And be saying that the God has Kumbu adua wa. Should hear our prayers. Adua pelu ni. Prayers is taking long now. Nitori awon eniyan gba adua pelu ese. Because people are praying with sin. O wa je ki awon alaigbagbo ti e ma wo wi pe nigba ti awon to ti e ngbadua ojojumo bi adua awon o ba gba kila awon tun fe tiru pelu adua. It now makes unbelievers to see that when those that are praying. The Bible says the righteous prayer of the who the fervent prayer of righteous. Adura olodo. Kilo lo se? Oh, it worketh. O se se. Agbara. God want people to serve him. Olorun fe ki awon eniyan ko sin. Nigba ti o tin sin Olorun, kilo Olorun ti gba ku onu aye re. Since when you have been serving the Lord, what has the, is the thing that he has taken away from you? Olorun fe gba nkan kan. God wants to take something. O fi nkan kan ropo. And he use something to replace it. O nigba ti Olorun ba ri gba. Until when the Lord has seen it today, before he our land. Orilede wa o yi pada. Our nation will change. Agbaye o yi pada. The world will change. Idile wa o yi pada. Our families will change. Bi awa ba yi pada si Olorun. If we change unto God. Bi awon eniyan mi. If my people. E mo gbagbe Genesis chapter 1. Genesis ori kini. E je so eredi gan ti Olorun fi da wa ka to pada si meji. Point meji ti mo fe fun yin leni ka fi doku gba adua chapter 1 Genesis from verse 26. Genesis chapter 1 from verse 26. Olorun si wi pe e joko yin ma e joko e ma ka Olorun si wi pe yes je ki ada eniyan ni aworan wa gege bi kini I said something sometimes ago but I go daddy ma ma gbo won se ma correct mi boya boya heresy mo so ko nigba kan mo an soro lombi kan we are speaking and I told them mo wa so fun won wi pe mo ni when God existed nigba ti Olorun wa as God nigba ti o wa gege bi Olorun I'm already in him emi ti wa ninu re as his son gege bi omo re am I right sir ki se aftermath not that he got Olorun sese ronu po fe da mi that he thought of creating me when he existed as God when he came to existence nigba ti o wa gege bi Olorun I'm already in him mo ti wa ninu re awon eyan wa ni ah people now thought of it mo ni a je pe iwe orin ta nko a je pe opolo la ti gbe ki se nu emi. That means the song we sing, we it's just with our own knowledge. To the love of him that is in the covenant of God. And we sing. Encore. We sing. Ife ni to wa to him the love of ninu him that is majemu Olorun in the covenant of God it means o tumosi nigba ti Olorun da wa when God created us I want you to listen to me very carefully mo fe ki e teti sile we are not inferior to God awa oju Olorun lo because the Bible says so in Bible we pe we were created in his what in his image adawa Olorun dawa ni aworan ara your picture aworan wa your picture aworan wa is you ti wa ni bo ba se duro
how you stand. That is how your picture will come out. Then now God said, come. Let's make man in our image. Ki won joba lori ohun gbogbo to nda. Let them have dominion. Ati eye oju orun. Lori eranko. Lori gbogbo ile. Tesiwaju. Ni aworan Olorun ni o da won. Ati ako ati abo. Olorun sure fun won. Olorun wi fun won pe e ma bi si. E ma re si. E ma gbile. E se ikawo re. E ma joba lori eja oku. Lori eye oju orun. Lori ohun alaye gbogbo ti Olorun da. Olorun se wi pe ki esi mo fi ewe ko gbogbo everything. Yes. Ki lo ni ka ma se pelu won. Ate swaju. Benny. Okay. Yes. Ba o lo se ri. Okay. Se eyan dara dara ni emi ati eyin. Are we good looking? Ba wo l'Olorun se da wa? How has God created us? Dara. Good. The Bible said we were fearfully and wonderfully made. Omi o tumo se pe we are not an ordinary person. It means aun se eyan lasan. Ah, ise eyan lasan. We are not an ordinary person. A lo gbadura nbi kan lojo kan. We went to pray somewhere. Agbadura ti awa ta gbadura mo pe orun sokale se ri wa. We prayed and we that have prayed knew that heaven has fallen in our midst. We went to sleep. Ni olopo kan ba bere se nke lara fence. Then a cat started running around the fence. Okay, it cried like a child. As if a child was crying. I was fast asleep. Someone we went to pray together. Daddy. Woke me up. It's time for prayers. I said, what happened? That a cat has been crying on the fence. Oh my shoe, Olorun ti gba lowo mi ba fun yin ni 14. I told the person I would have slapped you. To ba je igba ti mo se njo ruko tan pe mi ma fun e ni 14. Well, I was still emi gbadura emi nsu. I prayed and I said Ologbo nke. Cat is crying. Ki wa ni ipade le re mi ati Ologbo ti o se ma. What is the communion between myself and cat that will be making it? Olomo tori to nke. He is the one that know why it's crying. Ah, bani ati mo pe kuni da wa lo na tele tele. We already knew you. Lo and behold, igba ta ma jade laaro. Wa o go out in the morning. Ni gate ile yen gangan. By the gate of the house. Olugbo yen ti ku o wa da be ni pe ina jo legbe kan doki. The cat is already. Iwo danu sinu ile yi ka. Do you know that awon to beru osu ati aje ati emere ati awon eyan buburu ju laye ile awon tin gbadura. Those that the witches and wizard fear are those that pray. Awon ni o so pe ina were were gbonjo won o so ti yaka ina won awon ni o si leye kan ni ah je ka tete ya fun aje to wa nu ebe ye o ke bi. The witches will be the one that will be saying let's leave him oh, because the witches in that place is much. When God created us, why what I said is that dawa bi eran ko dawa bi eniyan si dawa laworan ara. He did not create us as animal, he created us iwe as human. Iwe Samu si so fun mi pe and the psalmist says oni Oluwa ti soro lekan. God has spoken words. Oni ni e keji ni mo gbo pe twice I heard that. Eh ba mi pari e ni tire ni kini ti Oluwa ni agbara. God is power. Now nigba ti Olorun da wa when God has created us everything was good. Something now happened. Nkan kan wa sele nigba to da ni when he created man to da won takota bo tan and he created us male and female. Nkan kan sele something happened ti aye se nilo atunse that makes the world to nkan kan sele something happened ti eda eniyan se ngbadua that make we human to pray nkan kan lo sele something happened. Ejo ori oke wo ni Adam ati Eva nlo. Which mountain did Adam and Eve went to? Eh? Do you know of any?
The only thing to believe is of why we Olorun ni wakati to so kale. God ti o wa se kini. He will come to fellowship with them. God has the time he will come down as he ba won se isin. Mo n bo n bi adura. I'm coming to the place of prayer. Ti aba gbadura. When we pray. Ti a o ba mo ti Olorun fe. And we don't know the things God wants. Adura le gba. Our prayers can't be answered. Awon kan la to nla koja. Nitori pe Olorun se kini o ba won rin o si fe mo to wa lokan won gege bi awon mo spread. Some people are passing through what they are passing through because God is with them and he wants to know what is in their mind. Awon to nja ja gbagbo rere wa o. Those that are fighting the good fight of faith. Awon ti o fe ki aso won bonu eje. Those that does not want to dip their cloth into blood. Awon ti o fe ki aso won tutu. Those that does not want their clothes to get wet. Awon to grow ti Oluwa won wa. Those that are very vibrant. But something happened. That made something good. Before people begin to pray. The Bible says. Now from. From the reason why God created us. To fellowship with him. To have dominion over all that he has created. And to be carrier of his name and power. In the earth. So that our one repair Olorun wa dara. For us to see that God is good. O da bi only baba ti mo ma ko lenjo meta. Like one of our father song that I do sing. Awon eyan wa ni ah daddy you fell in love with this song lenjo mo ni o sese ni ki mo se mi ni. He said I just add meaning to it. Oni aye lo so o le ni lari. Eniyan lo so poro re ko le jasire woli lo so paye re ko le ni ti mama ki yesi olorun ko so be aye lo so penu gbese lo ma ku si eniyan lo so pa ni romo leye re woli lo so po ti seun wele de bi giga kiyesi olorun ko so be o wa soro kan ti mo teti si daada. He now said something that I listened to. Oni mo ti jiya pupo pupo ko to ye mi. I have suffered a lot of pain. Ki so won olorun mi. That the voice of man is baba to da mi to de to fun rere ke mi. Baba to da mi leniyan ti ko se mi leran ko yo wa se pase ki un ku o la lai rogolo. Eni ba ro ku ro mi baba are sori won kiyesi olorun ko so. Notice God has not said that. Mo lo bi kan. I'm going somewhere. Mo fe ju adura kan luwa ti mo fe ka gba bi eni be eni ti o ni gbadura lola. I want us to say a prayer that I want us listen to pray vibrantly. Bi olorun to da aye ati orun. If God has created heaven and earth. Even nigba to se to subu sinu ese. Even when you fall to sin. And he's still calling unto you. O tun pe o. That come let's reason together. Ma bo ja. I don't want you to die in this situation. Mi o fe ko ku sinu. Because I have a purpose for you. Tori pe mo ni ireti. Bi olorun ba se npe o. If God still calls. Ta leni to so pe inu ese lo ku si. Who is the person that says. Ta leni to so pe ile alawo ni o ku si. Who is the person that says. Ta leni to so pe inu pe se lo ku si. Ta leni to so pe inu osi lo ku si. Dide duro dide duro dide duro dide duro dide duro. Mo fe ko faraya. I want you to pray vibrantly. Ka to tesiwaju. Before we proceed. Tori laipe inesin awa wonu adura ni ponbele. Because soon we going to pray. But I want to lay something. I'm lay mo fe fi mo pa le. I have not even spoken about it. I'm only trying to paraphrase be ni pe eyan rin ka kiri o ti wonu oto. Now. Do you know we pay? Chamo we pay. Ta ba gbadura dodo awon arabi. Olorun ni je gbadura dodo awon arabi. Amen. God will not allow you to pray to the other people's side. Awon woli araye rorun ni mo so. I'm talking about prophet that sees heaven and earth. Won so fun pe tori un to wa nu aye e. They will tell you that what is. Afowo fani. It is what you've caused by yourself. Mi o de ri pe ni solution. I don't think it's that solution. Olorun lo soro ye. Is that God has spoken? Ko si o ti eyan le gbe wa si waju Olorun ninu adura ti o ni solution. There is nothing you bring to God in prayer that does not have solution. But ko le ni solution. But it can't have solution. To ba mounti Olorun fe fun. If you don't know what God wants. So many people don't kusinu ope don't kusinu yaloni
awon fun ara won o da olorun won mo opolopo da da in see wa pe oruko jesus no god in the name of jesus meji lo ma sare gba bo se duro you pray to pray wa ko pa ase you come out eyin aye o the world e ja wo ku oloro mi stop work for my over my life o ba se le gbadu abi were ninu church if you can't go le se beyan gidi nigboro and do like a better person outside eyin aye o the world e ja wo ku oloro mi stop your case over oh, so my life. Oh, show there, yeah, there, which there, is wizard and all the Lord Jesus. In the name of Jesus. And I stop you from walk over my life. Money, Sheni. People that knows me and are doing me. And I stop you. And you are Sheni to those that are with and me. They will even be celebrating with me. And stop those that destroy and my world. Stop walk over my life. And those that are wicked people. And walk over me. Stop walk over my life. And you the evil e jawo ku lora mi so ti se tan so ti so tan o ya gbo ruko jesus la ko e gbadura e jawo ku lora mi rakabo sekeri abasanderia e jawo ku lora mi e fi pakun adura yin e jawo ku lora mi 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 mo pa lase loruko jesus aha ma kondrebo e jawo ku lora mi eyin aye o eyin abaye eni je eyin adari eni ru eyin adase eni ru eyin ka eniyan loruko jesus christ e jawo ku lora mi e jawo ku lora mi rika posa tabo sende yebo gbonsoke e jawo ku lora mi aha maraka bo sende yebo e jawo gbonsoke ejawo yin ku ejawo yin ku amen jo mo je mo pe ta ba le gbadura ilaro do you know that if you can say this prayer this morning I'm a boss wakati adura we go into period of prayer mi o si fe ko fi jafara and I don't want you to Galatians chapter 3 verse 13 Galatians o ikete o so wi pe says Christ has redeemed us from the curse of the law olorun Christi titu asile kuro lowo egun ofin egun ofin it means if that problem is legal to je pe ti ofin yen gan ti iwala yen ba je pe o je to that is even right for you to have that problem to je pe o to si e lati the Bible says bibeli wi pe that Christ has redeemed us Christi titu asile rawa pada o ti rawa pada from the curse of the law kuro ninu egun ofin yes now adura keji to fe gba ni this is second prayer I want to say mo fe ko gba pelu ara I want to say mo fe ko gba pelu ipa ni I want to say this you awon kankan gbudo jade ku onu aye re this must live your life awon kankan gbudo jade ku onu aye mi this must live my life awon kankan gbudo jade ku onu idile wa this must live our family you will now shout it wa ki gbere Christ has redeemed me from the curse of the law Christ ti ra mi pada kuro ninu egun ofin o ya e pariwo e so be ki n gbo say that Christ ti ra mi mi o ti ni ke lo soruko Jesus mo ni e so pe Christ ti ra mi pada ku lowo egun ofin Christ has redeemed me from the curse of the law e pariwo e so be Christ has redeemed me from the curse of the law nitori idi eyi because of this o ya e so be papo say together e ma worry afẹ́ tó mọ wọ́n ra wa ká tó bọ́ sí ìṣòro. We know each other's hand before we go to the to ba ti fẹ́ sọ. If you want to say it. Ẹ̀yin Yorùbá lẹ́ni tí èèyàn bá fẹ́ bẹ́sùn jẹun báwo ni kì í ṣe bí ẹ ṣe ṣe. Yorùbá say if you want to eat with the devil, your spoon will be long. Tí ìṣíbí yín bá gbọ̀n jẹ. Tẹ́ ẹ bá jẹ́ ogun. If you allow it to be long. Ẹ̀ nírí kankan jẹ. You will not see anything to eat. Tí ráìsì bá wà lọ́dọ̀ dádì. If rice is with daddy. Tí ẹran pọ̀ sórí ẹ̀. And there are big meats there. Èmi sì gbé síbí tó kù láti bí. And
The spoon is long. Daddy is joko ti rice. Daddy is sitting with the rice. A si fe jo jeun. I want to eat together. Da lo nje o koko denu e. Who's mouth? Eni to sumo be ni. Person close to the place. Ba jina si Olorun o le ri kankan gba. If you are far from God, you can't receive anything. You must come closer and closer and closer to him every day. Sumo ka sumo. Do ba ba isu jeun. If you will hear. Si bi e gudo kuru bi ti e. Yes. Nobody, huh? If he shout on you, you shout back. And you know that you are serious. That's the prayer you want to say. Christ has redeemed me from the curse of death. Christ has redeemed me from the curse of law. You have not gotten it. The Bible says, those that knows their God, I want you one more, Lord. Shall be what? Shall be strong. One ni okun. And they shall do what? Exploit. But number one, akoko ni e. You must know your God. Agudo mo Olorun wa. Ti bo fe ogudo mo nto Olorun se. You must know what God does. Nigba ti Christi ku lori igi agbelebu. When Christ died on the cross of Calvary. Oku pelu egun. He died with all the curse. Oku pelu ese. He died with sin. Oku pelu oshi. He died with poverty. Oku pelu iponju. He died with calamity. Oku pelu aisan. He died with sickness. Oku pelu ase. He died with not being able to do. Lati die me ati eyin lare. For us to be like kuro lowo egun ofin. From the curse. So therefore I want you to shout it. You say this. Jesus has redeemed me from the curse of law. Jesus has redeemed me from the curse of law. Nitori idi eyi. Therefore, emi dominira. Free. Oya igbadua. Gbosoke. Jesus has redeemed me from the curse of law. Nitori idi eyi. Mo dominira. Mo dominira. Oya ma pariwo. Atira mi pada kuro lowo iku ojiji. Atira mi pada kuro lowo ese ati osi. Atira mi pada kuro lowo isan. Atira mi pada kuro lowo egun idile. Eje ti atasile loke Calvary. Dua Jesu Oluwa. Kori ko tojoko. Sing this song before you sit. O she olugbala. Tori ati ba ma jemu nije. Ti ata ti se lodi saye mi. Titi lai ni o ma yan o Jesu mi. O she olugbala. Oya o. Aje pe o ti e mo riri iku e to ba le ko se olugbala o ti ya tori ati ba ma jemu nije ti ota ti se lodi saye mi titi lai ni o ma yin o Jesu mi o se olugbala e ko o se olugbala o ti ya o se olugbala tori majemu ni je ti ota ti se lode saye mi titi lai ni o ma yin o Jesu mi o se olugbala wa wa bere ti gbadua bayi. You now begin to pray this way. Wa wa joko to ba ti gbadua yi tan. You sit after you say this. Onko ti mo la koja. Whatever I'm passing through. E to ni e to fun mi lati la koja. That I'm rightful to pass through. Nitori e je Jesu ti atasile lori oke gan wa. Because of Jesus has been shed on my behalf. Mo gba isegun lori re. Mo di asegun lori re. Mo di asegun lori re. Mo di asegun lori re. Oya e pariwo egbadu wa. E pariwo egbon soke. Ogun kogun to doju ko mi. Agbara kagbara ti ba mi ja. E to wa ninu aye mi. To ni eto lati ba mi ja. Nitori iku ati ajinde Jesu. Mo di asegun lori re. Nitori eje ti atasile lori oke Calvary. Mo di asegun lori re. Rikapo sekeyara. Mo di asegun lori re. Alara bo se kebo mende go bo mo di asegun
Awa ju wa shagun Ninu oluwa Awa da shagun Ogun ota o tu shen lori wa ma o Awa bi ya shagun Aha Bua bua Jesu oluwa wa Ami meta to ni le Be seated. Now. Nigbati abati re ara wa sile. After we've humbled ourselves. Ti ati wa mo pe. And we know that. Olorun nikan soso lo le mu aye pada ba ile wa. It's only God that can bring change to our land. Tawagba wipe and we know that Olorun nikan so it's only God irera eni sile o mi ni pe eyan jowo gbogbo fun Olorun pe iwo lo le se humbling oneself means we have submitted everything to God that is the only one that can do it oni ta ba re ara wa sile if we humble ourselves number 2 ni pe ka se kini ka gba adua number 2 is for us to pray ti o ba re ara sile le igba ti baba ba o wi tan if you humble yourself after the Lord has Action anywhere you baba ni o je omo pe ah eni o da be ni pe o ti Your reaction in the presence of him will know you make him know that this person has repented. The next thing ti baba nreti The next thing is expecting Oni ohun ti o so jade Is what you say Oni beli so pe That is what the Bible says Bi awon eniyan mi If my people ti a pe oruko mi mo They are called by my name Number 1 The first one He didn't say pray If They are humble themselves. So they humble themselves. Ni jewo. In confession. Ni ronukwada. In repentance. Tomba wasiwaju mi. And come to my presence. Tomba gbadua. And pray. Tonsi tu sheke ni. Tonwa mi. And seek my face. Then ki won ba wa yi pada. And they change. Because igba mi eyan le farahan ge bi emo oni awon counterfeit oni Some people can show themselves as hypocrites. They talk like a Christian. They dress like a Christian. One more be Christian and one sort of At times, one near far away, is a Christian. Sometimes they have the act and the spirit of Christian. But they are far from God. So, if all this happens, that's why I would. Paul Apostle is like, examine yourself. We should examine whether ourselves. You are still in what? In faith. If you check examine ourselves, and we check our hearts, you know that some of us, sometimes ago, before when we were born again, it was easy for many. To carry Bible like this. Life is in the Bible. Without putting it in the Bible. Life is in the Like we know, without putting it in anything, what prefer to carry? They prefer to carry it like this. Then we walk from Ketu to Balagada. We'll carry it that way. I'm a calling. We'll be singing. I have a joy. A joy of salvation. Ayo. A joy of deliverance. Ayo igbala. Afeki awon eyan mo pe ati se kini ati di atubi. We want people to know that we are born again. Nigba yin. Then. A bere si ko orin ni. We begin to sing. Oluwa mi o. Oluran lawa mi. Igba yin ni orin awon baba wa so la roti mi si taleti wa. Emi ko bi kitab oruko mi ko si laye. Who does not want the name not to be in the world now? Eh? Talo bikita. Who is not worried? No, to ba bikita koruko e mo si laye. Hallelujah. If you are not worried that your name should not be on earth. Emi ko bikita boruko mi ko si laye. I'm not worried if my name is on earth. My name. Oruko mi wa ninu iwe My name is in the book of life. Like the greeting we greet our fathers, God will strengthen you. What if the strength comes? Won't the person that has been strengthened eat?
Ṣé Ọlọ́run mọ̀ pé a nílò nǹkan wọ̀nyí? Is it that God does not know that we need all these things? Ṣé Ọlọ́run dàbí èèyàn? God is like man. Àwa èèyàn la máa ń ṣe nǹkan láì ronú. It is man that will behave without thinking. Ọlọ́run ò lè ṣe nǹkan kan tí ò sí nínú agenda fún ayé wa. God cannot do anything that is not in his agenda for our lives. Bàbá ṣẹ̀ṣẹ̀ wá wá ní after all this is ready to do what? To lis ten. After we've done all this, Onika 30 slayer. Oni even before ka to gbadura ka to bere pe ohun o se kini ohun o se. Before he will ask and pray, he will do it. Ti gari ba po ju omi lo wahala ni. If gari is more than water, it's ti omi ba si po ju gari lo wahala ni. Water is also more than gari. Gbogbo e gbudo wa kini. It must balance. Moderation. There must be moderation in it. Now, what do you want to say? This is what I'm saying. Ka to lo gbadura. Before we pray. Ki to pe awon baba wa. Before I call our father. Oni pe is that ki lo fa? What is the cause? Ti aye fi baje. That makes the world to be destroyed. What has caused it? Ti gbogbo orile ede agbaye se daru. That the world is in calamity. Ṣé Ọlọ́run tó dá ayé ni ò mọ tó dá? Is it that the God that has created the world does not know what to do? Àbí àwa tá a wà nú ayé? Or we that are in the world? No, tá a bá sì ń sọ̀rọ̀, èmi máa ń sọ̀rọ̀, àwọn tó bá wà ní advanced country. If we are talking, I used to talk that those in the advanced countries. Àdúrà àti wọn máa yàtọ̀ sí irú àwa tá a wà bí. Their own prayer will be different from the, that of ours. Tori gbogbo ti wa nbi, if you don't struggle, you don't merit. Because we here, ta ba lakaka, a le je. They say by merit, because it's not merit in Africa. There is nothing we merit in Africa. Especially in Nigeria. Especially in Nigeria. You have to struggle for yourself. Ogudos lakaka. That's why ti adura ti wa nbi yato. That is how our prayer is different. And in everything ta ba ti nse. Ni gbogbo nkan ta ba nse. Ni Nigeria, agbudo ri ota nbe. We must always see enemy in it. Boya ebi pa wa ngba ti o ye o pa wa, agbudo so pe ota lo fa. Maybe if we are hungry while we are boya not hungry, we say agbudo mo pe ota kan lo fa. If we are having boya ya ndo wa, agbudo ri pe ota kan na ni. Maybe we have chest pain, we say bi ese nro wa ota ni. Even if we have leg pain, bi owo nro wa leyin da ti sise sise ota ni. Even if our hand is pain, bi eti wa ndu ota ni. Even if our ear is sounding, ba ti e lala to da ngba mi ota ni. Even if we pray. Now, ki lo de ta fi ri ota nu gbogbo n ta n ri. How are we, why are we seeing enemy in everything? Ki lo de ta se ri Olorun nu gbogbo n ti a n ri. Why are we not seeing God in everything? It means agbe ota soke ju Olorun lo. O tumo si wi pe we exalt the enemy that God. O si le ri nkankan to da nbi to ero re ba ti buru. We cannot receive anything when and the Bible says thought. The heart of man is desperately wicked. Bíbélì sọ pé ọkàn ènìyàn ó burú jáì. The way you lie, lay your bed, show you lie on it. Bí a bá ṣe tẹ ibùsùn wa la máa ye sí. Ẹni tó o bá gbé sókè ni ó ṣiṣẹ́ fún. Wherever you exalt is the person that will work for you. Kò sí àsọtẹ́lẹ̀ tí èèyàn kan sọ sí ọ tí àdúrà ò lè yí padà. There is no prophecy someone has said to you that prayer cannot change. Mo ti dúró láàárọ̀ yà lọ nú àdúrà nìyẹn. We are going to read. Kò sí ọ̀rọ̀ tí èèyàn sọ sí ọ tí àdúrà ò lè ṣe kí tí ò lè yí padà. There is no word that someone has said to you that can't be changed. Inú mi dùn. I'm happy. Fún àwọn aríran. For those. Inú mi máa ń dùn gan. Tears. Tí n bá rí àwọn wòlíì. If I see prophets. Ṣùgbọ́n gbọ́. But. Aládùúrà lọ̀gá wòlíì. But the prayer warrior is the. Ọlọ́run lè rán ẹ sí mi pé màá kú bó ṣe lè sọ fọlọ́run pé ikú ò tí tọ́ sí mi. My God might send the prophet to me that I will die but I will die. Ọlọ́run lè rán èèyàn sí ọ pé o ò ní dọ̀la. Someone, God can send someone to you that you will not die. Ṣùgbọ́n they that knows their God. But àwọn tí ó mọ Ọlọ́run. Shall do exploit. Wọ́n á ṣe. Wọ́n lè yí padà. They will change it. Ezekiah yí padà. Ezekiah changed it. Àìmọye àwọn èèyàn ti yí padà. Many people have changed it. Pé Ọlọ́run ikú ò tọ́ sí mi. That God it is not dead in my portion. Èèyàn lè fẹ́ tẹ̀ ọ́ mọ́lẹ̀ torí Yorùbá believe pé ẹni tó bá ju ni lọ ó lè ṣe kíni ó lè sọ nínú. Someone might want to step you down. Excuse me. Ọ̀rọ̀ Ọlọ́run ò yé mi o. But me I believe. Wípé. Mo gbàgbọ́ wípé. Hamani. Haman. A ti máa tẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́lẹ̀ láàfin Susa. You have been stepping on some people's toes. Ṣùgbọ́n
things in the palace. But the day he stretched his hand to Mordecai, that is when he was his wife told him something. Today you begin to shame in the front of Mordecai. I don't know the God he serves, but I know the God I serve. Years back, I had a dream myself. I saw my name. The only newspaper to popular by in the Daily Times. The only newspaper. Picture me one. My picture was there. What be obituaries? Okay. There is obituary. Or what be RIPC? Sale. There is RIP. What call Ruko Elumi? They wrote what call age me as at that time. They wrote my age then. What fear address if it won't. They put my address at there. The end of the day when they are happy. Then they, at the end of the day, hey, I was not I saw the picture. This is the fifth place I'll be saying this. I wanted to start a 7 days prayer the next day. When I saw the prayer. Then I believe that the dead is not dead. When I woke up the next day, I called my junior one. Then I was not married. Go and buy me bread and tea. The dead does not pass. Mommy. The next day and I go to a prophet and tell the prophet. So, what interpretation? Is there an interpretation? What is she share, Pali? He will just tell me they are done with you. Go and bring four cows. Things I will not eat by myself. I will not give it to someone. I will use my name to call upon everyone. They call upon me. What will I do? I will answer. Only the Lord is close to who? To those who can call on him. The person that cannot pray will become a slave to God. A person that cannot pray, it's just too hard to visit them while we're slain. Problem in any generation, any problems you have in this generation. If you pray today, today, you want to see the answer. If you pray today, you want to climb today. If you pray today, you want to build 5 hours God tomorrow. God does not work that way. Your age is not a barrier to the purpose of God for your life. Even if you are already, if God's plan has not come to pass over your life, you have not missed it. God bless you. You get it right. Oh, ti shekini. Oh, ti miss it. You have not missed it. Only call him any lady age 14. You can build 14 houses at age 14. It's not God's will. So when we are straight, we should set straight. There is something we must. The Bible says, to everything there is a time. The prayer I say most in honor. Lord, don't let me miss my time. Olorun ma je ki kunu akoko mi. Igba kan wa. There is a time to je pe teyan ba fun eni 1 naira that when you are giving 1 naira ada be ni fun eni 1 million it will look as if the person gave you 1 million igba ko si tun ma wa there will be a period teyan ba fun eni 1 million when someone will give you ada be ni to fun eni 1 naira it will look as if the person gave you 1 million olorun lo ni igba ati akoko it is God that holds awon to gba awon to le gbadu awon isojo those that can pray bi de duro so fen to alewo pe mo beru you understand to tell the person don't e so da da je ngo. Don't be afraid. Oh, me don't be afraid. Oluwa wa pelu re. God is with you. No wa si ni o. Mi o ni ko di mu o. Point to the person. Mo fe prophesy to 3 persons. So pe ma beru. Don't be afraid. Oluwa wa pelu yin. God is with you. Ma beru sa. Don't be afraid. Oluwa wa pelu yin. God is with you. Ma beru ma. Don't be afraid. Oluwa wa pelu yin. God is with you. Eyin ara nu Oluwa ma beru. Oluwa wa pelu yin. God is with you. Matimo wa nlorin ka to lo sinu adura ni itoku. Before when I was in Lori, before we came back, the woman said, "Oni daddy, daddy, oni iya oko logun to ni."
It's my mother-in-law that is the problem I'm having. Money, praise the Lord. Wait, what your mother? Emi, what your mother? I said, thank God that you know your own enemy. I don't know mine. Kini, did you feel my bed? How did you know? Olo so fun. Said, told me. Where, Ramo leni ejo. She told me that we don't see children in the house. Omo. You can't put to bed in the house of my son. Kini, answer. What is the answer? Oni, dear lo se wa. So that is why I say that I should give you answer. Money, amen. Say amen. Ah, daddy. She now looked at me. Daddy. Why did you respond that way? Your mother-in-law said that you will not put to bed. And you cried in her presence. You shed tears, crocodile tears. Oh, and you don't know how to respond. Amen. It's amen. What will you be able to do what I want to do? Go and buy tea. Sugar, buy everything. Go and give it to your mother-in-law. When you get there, kneel down. Mommy, thank you. When you spoke that day, I was not understand, but I understand now. You really said this. The snake does not bark. Return the word to God, and the word will be where it should. Do you see snake that bark children? No. Tell her that I'm not a snake, and I will bark my own children in the house of your son. After she was done saying it. Who taught you? I thought of myself. I have 5 more minutes. I want you to begin to change it. Every prophecy that the word has said to my life, the blood of Jesus cancel it. I want you to begin to cancel it. Begin to reject them. Every evil cause. Every evil vision. Every evil vision. That the word has Ẹjẹ Jésù yí dànù. Gbogbo ìran ibi. Kí ọ̀tá ti rí sí mi. Gbogbo ọ̀rọ̀ èrò ibi. Gbogbo ọ̀rọ̀ ibi. Kí ọ̀tá ti sọ sí iṣẹ́ mi. Ẹjẹ Jésù yí dànù. Ẹjẹ Jésù bá jẹ́. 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 Jésù Olúwa wa. Amen. Níwájú Ọlọ́run lèmi àti ẹ̀yin wa yìí. We are in the presence of God. Kò sẹ́ni fún anything àti lò. No one gave her anything to you. Oṣù tó tẹ̀lé. The following month. O lóyún. She was pregnant. O sì fi bí ìbejì. And she put to bed for 2 weeks. Listen to me. Tẹ́tí sí mi. If you believe God can do it. Tí o bá gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe. He will do it. O máa ṣe. God will never force anything you do not believe on you. Ọlọ́run ò ní fi tipátipá mú ẹ lórúkọ tó gbàgbọ́. O máa béèrè. Did you believe? Ṣé o gbàgbọ́? He will not say, be it unto you. Kó rí fún ọ. According to your faith. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ. Àsọtẹ́lẹ̀ ló fẹ́ fi yí àsọtẹ́lẹ̀ dànù. You want to use prophecy to change prophecy. Hello. Hallelujah. Are you with me? Yes. If we are together, shout one big hallelujah. Hallelujah. Now I want you to believe. Mo fẹ́ kó o gbàgbọ́. That you can change it. Ipò lè yí padà. That nonsense must stop in your life. Ohun tí ó dára yẹ gbúdọ̀ ṣẹlẹ̀. Say to somebody. Sọ fún èèyàn kan. That nonsense must stop. Ohun tí ó dára yìí gbúdọ̀ dópin. Oh, sọ bẹ́ẹ̀, oh, sọ bẹ́ẹ̀, oh, sọ bẹ́ẹ̀. Ó gbúdọ̀ dópin. In your life. Nínú ayé rẹ. In your family. Nínú ẹbí rẹ. Where you live. Ibi tó ń gbé. Where you work. Ibi tó ti ń ṣiṣẹ́. In our country. Nínú orílẹ̀-èdè. This nonsense must stop. Ohun yìí ó gbúdọ̀ dúró. Tó bá gbàgbọ́ ká hallelujah pẹ̀lú mi jáde. Ibi ìṣàlẹ̀ hallelujah. I now want you to begin to pray. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ohun gbogbo lọ̀bùn òní kì í ṣe bí ti ìdọ̀tí. Everything they don't have not like that. Ohun gbogbo ni ọ̀bùn òní. Okay, it is everything that someone that is dead does not have. Ṣùgbọ́n ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀bùn. He has a lot of debt. O lè wá yẹn tì. You can't look for that. In fact, láti iwájú ilé ló ti máa rí títí ó fi wọnú ilé. In fact, you see it from the entrance. Ọmọ Ọlọ́run tí ò bá lè gbàdúrà. Aṣẹ́rú ẹgbẹ́.
who become slave to his colleagues. Omo Olorun to ba gbekele pe o di gba to ba riran fun aseru egbe. A child of God, I believe that until when they God has made you to be a prophet of yourself. God be a pastor of yourself. An evangelist of yourself. And if you fail to pray, they will play you out of track. There's difference between prayer and play. If you refuse to pray, they will play you out. They will play you out of the world. Because you refuse to do what? To pray. Ma gbadura emi bebenu re fun gbo gbo ani re igba wo. 2 minutes to come in. Mo fe ko fi gbadura. I want you to pray. You pray. Don't stop. You be spraying with all your so as all the you call name of Jesus. Every prophecy that has brought back to my Lord of Jesus. Every word that has caused trouble in Jesus. Oh yeah, God. Go soke. Gbogbo asotele bi gbogbo ero bi e to mu wahala wonu aye mi e je Jesus baje go soke. Go soke. Bua. Jesus Oluwa. Amen. This is the last prayer point. Adura to carry phone re. A fi gbogbo n to ku si isoru lagbara lo. Remaining is to. Se wa wa sha. Will you come? Wa de re yan mu wa. And you bring someone. Ki hallelujah kan. Hallelujah. Okere jare. Hallelujah. Member Beno Abati Sori of Ebayi. After the grace. E kan gbo pe mo tun pada si Ibadan ni. You see I return back to Ibadan. Asheuma. Thank you. Tori mo le binu te ba sa mi daada. If you don't say amen very well. E ti be mi se. Adura to gbeyin ni. This is the last prayer. Wa bere se ngba. You be saying. Bibeli wi pe. The Bible says. Asi segun re. We all. Nipa eje odo agutan. Through the blood of the Lamb. Ati tori oro e ri enu won. And through the testimony. Oni won ko feran re emi won titi de. Oju iku they don't love adura to fe gba ni loruko Jesus Christ olugbara the name of Jesus Christ eje Jesus the blood of Jesus bere se wo ile mission begin to you my bere se wo aye mission begin to you bere se wo orile ile mission wo se mission wo you my God gbo to sa isan ninu aye mi eje Jesus ma wo san o ye gbadura. Gbadura. Eje Jesus ma wo aye mi san. Eje Jesus wo ile mi san. Eje Jesus wo ayo mi san. Eje Jesus wo awon omo mi san. Eje Jesus wo ise mi san. Ah, wo mi san Oluwa.